báyìí la ṣe rí Ọọ̀ni Ifẹ̀ ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì èyí tí wọ́n lọ ṣe àbẹ̀wò fún Prophetess Mary Olúborí ní ilé wọn nígbà tí wọ́n gbọ́ pé ara tẹ̀ wọ́n díẹ̀. ẹ̀yin tèmi, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe rí fídíò ọ̀hún èyí tó ń kọjá lọ ní orí fọ́nrán mi yìí níbi tí a ti rí Prophetess Mary Olúborí èyí tí wọ́n ti lọ pàdé bàbá wa Ọọ̀ni Ifẹ̀ pẹ̀lú àwọn èèyàn wọn tí wọ́n sì kí wọn káàbọ̀ sí inú ilé wọn. Inú Prophetess Mary inú wọn dùn wípé Ọọ̀ni Ifẹ̀ ó bá wọn lálejò. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ wípé bàbá wa Ọọ̀ni Ifẹ̀ wọ́n nífẹ̀ẹ́ Prophetess Mary Olúborí gidigidi gan ni bí ọmọ wọn. Bó tilẹ̀ jẹ́ wípé oríṣiríṣi ọ̀rọ̀ là ń gbọ́ nípa Prophetess Mary àti Ọọ̀ni Ifẹ̀, ṣùgbọ́n gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe rí fídíò ọ̀hún èyí tó kọjá lọ ní orí fọ́nrán mi yìí, Ọọ̀ni Ifẹ̀ ò ní ẹ̀rí nínú ilé Prophetess Mary Olúborí. Oríṣiríṣi ọ̀rọ̀ ò ní àwọn èèyàn ti sọ lórí wípé bàbá wa Ọọ̀ni Ifẹ̀ wọ́n lọ kí Prophetess Mary Olúborí nílé. wọ́n ní ṣé Mary Olúborí ó jẹ́ ọba ni àbí ó jẹ́ ìjòyè tí bàbá wa Ọọ̀ni Ifẹ̀ tí wọ́n fi ààfin kalẹ̀ tí wọ́n lọ kí ẹni tí ara rẹ̀ ò yá nílé. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ni àwọn èèyàn sọ. wọ́n ní ṣé báà náà ni ọwọ́ bàbá dilẹ̀ tó tí wọn ò ní nǹkan tí wọ́n fẹ́ ṣe ní ààfin tó fi di wípé wọ́n fi ààfin kalẹ̀ tí wọ́n sì lọ kí ẹni tí ara rẹ̀ ò yá. wọ́n ní kí ló ṣe ọ̀pá àṣẹ tí wọn ò fi lè fi ránṣẹ́ sí ìkan lára àwọn òṣìṣẹ́ wọn láti lọ kí arábìnrin yìí. wọ́n ní ṣe bí ọ̀pá àṣẹ ó náà jẹ́ nǹkan tí ó represent Ọọ̀ni Ifẹ̀ tó fi wá di wípé bàbá gbéra láàfin tí wọ́n fi gba ilé Olúborí lọ. oríṣiríṣi ọ̀rọ̀ ò ní àwọn èèyàn ti sọ nípa fídíò yìí. ẹ̀yin tèmi, eléyìí gbẹnu tán. ẹ jẹ́ ká wo ohun tó ṣẹlẹ̀ nínú fídíò yìí bí bàbá wa Ọọ̀ni Ifẹ̀ bí wọ́n ṣe dé sí àgbàlá Prophetess Olúborí. kẹ́sì fi ìdáhùn yín ẹ fi sí orí comment section. kí ni tí ẹ̀yin náà lérò nípa fídíò yìí? ǹjẹ́ ó yẹ kí bàbá wa kún fi ààfin kalẹ̀ láti lọ kí Prophetess Olúborí tàbí ó yẹ kí wọ́n gbé ọ̀pá àṣẹ lé ìkan lára àwọn òṣìṣẹ́ wọn lọ́wọ́? gbogbo ìdáhùn yín ẹ fi sí orí comment section. ẹ jẹ́ ká jọ sọ, ẹ jẹ́ ká jọjọ́ gẹ́gẹ́ bí ìṣe wa. ẹ jẹ́ ká wo ohun tó ṣẹlẹ̀ nínú fídíò yìí nígbà tí bàbá dé àgbàlá Prophetess Olúborí. sí ẹ̀sùn bàbá. wọ́n máa bọ́ta. wọ́n máa bọ́ta. Adé apẹ́ lórí ọba, apẹ́ lórí ìjòyè. Adé apẹ́ lórí ọba, apẹ́ lórí ìjòyè. Adé apẹ́ lórí ọba o, apẹ́ lórí ìjòyè. Adé apẹ́ lórí ọba, apẹ́ lórí ìjòyè. Adájọ́ ló máa tá àjẹrò lónìí. Apẹ́ lórí ọba, apẹ́ lórí ìjòyè. Ọba lè sọ̀rọ̀ làfẹ́. àlàáfíà ni o. àlàáfíà ni o. kábíyèsí bàbá. kábíyèsí. gbogbo yín ó yáwó lé lọ pé gbogbo wọn wà àtàwọn ọlọ́pàá. kábíyèsí o bàbá. ẹ ṣàkóso àwọn akókó wọlé síbí náà. ó yá gbogbo yẹn wá wọlé síbí àtàwọn ọlọ́pàá gbogbo wọn. Ó yá gbogbo wọn dà, ó yá Ọlábísí dà.
No, it's not like it. Tí bàbá mi ẹ̀ ṣe tàwọn èmi ó ṣe tẹ̀dọ́ tèmi James ó yá lọ mú 500,000 wá fún un. tó bá ti ṣẹ́gun sí báyìí òun ń di ọbẹ̀ ẹni lẹ́nu nígbà ṣe ẹni lẹ́nu nígbà ṣe èdè àwọn ọmọ yẹn ọ̀yà ńlá ẹni ṣíṣe ẹni ṣìjẹ ẹni ṣìbí ẹni ṣìbí ẹni ṣìlẹ̀tẹ̀ gbogbo ayé ò nílùú fún gbogbo àwọn tí Ọlọ́run wá ń lò fún yín láti dúró tì gbogbo àwọn tí. Ó ṣe wà lóríṣiríṣi ó yọ gbogbo gbọ́dọ̀ sọmọ mi o oní mi láti wá ṣáá ni láti wá finally ṣe ẹ̀gbọ́n nǹkan tí bàbá kò bá mi rìkọ́dù bàbá sọ pé nǹkan gbọ́dọ̀ sọmọ àwọn gbọ́dọ̀ ṣe prophetess olúborí ọmọ ní rìsà bẹ́ẹ̀ ni àdúpẹ́ lọ́wọ́ náà God is free wọ́n ti mara yín dá ẹ̀rọ̀pọ̀ ní ṣe wọ́n lágbára Ọlọ́run omi strong ó bá máa kàn sí wọ́n bàbá ní kán fún wọn nìkan ní 250 ó tó wá fún àwọn ọmọ ọlọ́gbẹ́ rẹ̀ ó jẹ́ 350 wà á tó nínú ìfẹ́ mi ó ara mi tí ò lọ́dọ̀ ti gbọ́ wá ọlọ́wọ́ ilé ìṣòro pé àwọn fẹ́ lọ lọ́dọ̀ gírámà eléyìí ló tẹ̀lé mi. àwọn náà tún bá ti mọ́ lọ́tọ̀ wá wọ́n yẹ 300 fáwọn. 300 yàrá ìjọ gbogbo yẹ gbọ́dọ̀ wọ́n fi mí níta ìṣó. Olúwo ṣé o. Everybody, ó jáwé evangelist wá nídìí orin. Evangelist, ó yá wá nídìí orin. Ó ṣé o Jésù. A ó máa yí àná. Ó ṣé o Jésù. Ọlọ́run wa. Everybody, ó yá wọlé. Ó ṣé o Jésù. A ó máa yí ọ́. Bàbá gbọ́pẹ́ tá mú wá fún ọ. Ó ṣeun, Pẹ̀rù àwọn ẹ ṣé Jésù ẹ ṣé. Bẹ́ẹ̀ ni iná ti wà. Kọ́ tó lọ ní iná ti wà. Àmọ́ ti change ẹ̀ tipẹ́. Ọlọ́run ọba mi ẹ ṣé Jésù ẹ ṣé. Ẹ ṣeun o. Highly appreciated and commendable. You are welcome, sir. Eba kí àwọn olùbíyọ, eba kí gbogbo àwọn òṣìṣẹ́ ẹ ṣé ẹ̀gbọ́n ìdílé o. God bless you, sir. We love you and we appreciate you. Thanks once again and God bless you. Ẹ pẹ̀lẹ́ ọ̀gá wa. Ohun ẹja ti jáde dáadáa. Kílẹ̀ wí dá.